fẹ̀jà sí fún òpó lẹ́sìn ìgbìmọ̀lẹ̀ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí àbójú lẹ́sìn tìbítìrì àgbàdúgbà náà lọ́gbọ́n tó bàbá ti bàtí ò lára ìlẹ̀kùn lé gúndó ọ̀dọ́dúnrún rò pàmà àjọ̀dún àdíje mọ́tẹ̀ àbábọ́dún àrìmọ̀ká o àbájẹ́ ìwọ́n mọ́tò fún o ọmọ ọ̀dọ́ àdá sí o wọ́n lè rẹ̀ yẹ o ní ọ̀bá lè sàlẹ̀sẹ̀ wọ́n o ìdílé náà fún àgbẹ̀ ìjìnlá o. Akire.